Àwọn ọjọ́ ta ní láàrin ọ̀sẹ̀ nìwọ̀nyí: ọjọ́ àbámẹ́ta, ọjọ́ ajé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ àkọ́kọ́ nínú ọ̀sẹ̀, first day of the week, ọjọ́ àìkú Sunday. Ọjọ́ ajé Monday, ọjọ́ kejì nínú ọ̀sẹ̀, second day of the week. Ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọjọ́ kẹta nínú ọ̀sẹ̀, third day of the week. Ọjọ́ tó tẹ̀lé ní ọjọ́rú Wednesday, ọjọ́ kẹrin nínú ọ̀sẹ̀, fourth day of the week. Ọjọ́ tó tún tẹ̀lé ní ọjọ́bọ̀ Thursday, ọjọ́ karùn-ún nínú ọ̀sẹ̀, fifth day of the week. Ọjọ́ tó tún tẹ̀lé ní ọjọ́ ẹtì Friday, ọjọ́ kẹfà nínú ọ̀sẹ̀, sixth day of the week. Ọjọ́ tó tẹ̀lé ní ọjọ́ àbámẹ́ta Saturday, ọjọ́ keje nínú ọ̀sẹ̀. Ọjọ́ àbámẹ́ta ọjọ́ keje nínú ọ̀sẹ̀, seventh day of the week. Àwọn ọjọ́ tó wà láàrin ọ̀sẹ̀ bí a ṣe ń kọ́ lórin ní ilẹ̀ Yorùbá rèé, ẹ jẹ́ ká jọ kọ́, ó yá o. Àìkú, ajé, ìṣẹ́gun, ọjọ́rú, ọjọ́bọ̀, ẹtì, àbámẹ́ta. Èrèlé, ẹrẹ́nà, igbe, ìbíbí, òkúdù, agẹmọ, ògún, ọ̀wẹwẹ̀, ọ̀wàrà, bélú, ọ̀pẹ. Ẹ jẹ́ ká jọ kọ́ lórin. Ṣẹẹrẹ, èrèlé, ẹrẹ́nà, igbe, ìbíbí, òkúdù, agẹmọ, ògún, ọ̀wẹwẹ̀, ọ̀wàrà, bélú, ọ̀pẹ. Ẹ kú déédé àsìkò yìí ẹ̀yin ènìyàn mi. Àsìkò bí ojú ọjọ́ ṣe rí. Ní báyìí a fẹ́ sọ̀rọ̀ nípa ìgbà tàbí àkókò. Ìgbà tàbí àkókò tí a ní ní òòjọ́, ìyẹn ni time of the day. The time of the day. Ìyẹn ni a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ìgbà tí a ní ní ilẹ̀ Yorùbá, a ní ìgbà àárọ̀ tí àwọn mìíràn máa ń pè ní òwúrọ̀, ìgbà ọ̀sán, ìgbà alẹ́. Àmọ́ nínú àwọn ìgbà yìí tó jẹ́ pàtàkì mẹ́ta, a tún ní àwọn kankan tó wọnú rẹ̀ bíi ìyálẹ̀ta, ọ̀gànjọ́ òru, ìrọ̀lẹ́. Ẹ jẹ́ ká súnmọ́ bí ká jọ kọ́, ká jọ kà á. Tí ẹ bá rí èyí tí ó yẹ ká fi kún tí a ì tí fi kún, ẹ bá wa tẹ̀ ní àtẹ̀ránṣẹ́. Tó bá jẹ́ pé ó yẹ ká yọ kúrò ńbẹ̀ náà ni, ẹ bá wa tẹ̀ ní àtẹ̀jíṣẹ́ tàbí àtẹ̀ránṣẹ́. Tẹ bá sì nífẹ̀ẹ́ sí bí a ṣe ń kọ́, bí a ṣe ń kà á ní èdè Yorùbá pẹ̀lú èmi ọmọ yín, Ọmọ́wùmí Adébánkẹ́, ẹ bá mi fi àmì ìfẹ́ hàn pé ẹ fẹ́ràn nǹkan tá à ń ṣe, kẹ́ ẹ fi hàn. Tàbí kẹ́ ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí wa ní abẹ́ àtẹ̀jíṣẹ́ àti wípé kẹ́ ẹ bá wa fi òǹtẹ̀ lẹ̀. Ìyẹn ni pé kẹ́ ẹ subscribe wípé nǹkan tọ́mọ yìí ń ṣe amóríyá ni. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí sí wa. A ó máa rí yín bá o. Àmín. Ní báyìí ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa àkókò tàbí ìgbà tá a ní ní àárín ọdún. Ìgbà méjì péré la ní ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá, ìgbà òjò àti ìgbà ẹ̀rùn. Ìgbà ẹ̀rùn yẹn a tún máa ń pè ní ìgbà ọyẹ́. Ẹ jẹ́ ká jọ kà á.